orílẹ̀-èdè China ti kéde àtìlẹ́yìn fún Nàìjíríà o lórí ọ̀rọ̀ tí Trump sọ. Ó kìlọ̀ fún Amẹ́ríkà pé kó má dá sí ètò ìṣèjọba Nàìjíríà o. Orílẹ̀-èdè China ti kéde àtìlẹ́yìn rẹ̀ fún Nàìjíríà lẹ́yìn tí ààrẹ Donald Trump sọ pé Amẹ́ríkà yóò kógun ja Nàìjíríà tí ìjọba ààrẹ Bọ́lá Tinubu bá kùnà láti fòpin sí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì. Nínú àtẹ̀jáde kan tí ìjọba China fi síta ni ó ti ṣàlàyé pé òun wà lẹ́yìn ìjọba Tinubu pàápàá jùlọ lórí àwọn ọ̀kan òjọ̀kan ètò ìdàgbàsókè tí ìjọba rẹ̀ ń ṣe ní Nàìjíríà. China tún kìlọ̀ pé kí orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè kankan má ṣe dá sí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà o. Agbẹnusọ fún iléeṣẹ́ ìjọba China tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Mao Ning ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fáwọn akọ̀ròyìn lónìí ọjọ́ Ìṣẹ́gun nílùú Beijing. Ning ṣàlàyé pé orílẹ̀-èdè China gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ Nàìjíríà tako ìgbésẹ̀ àwọn orílẹ̀-èdè alágbára àgbáyé láti lo ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ètò ọmọnìyàn dá sí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà tàbí láti kó ọmọ ogun lọ síbẹ̀. Lópin ọ̀sẹ̀ tó kọjá ní Amẹ́ríkà dúnkùkù wípé ó ṣeéṣe kóun kó ọmọ ogun òun lọ kojú àwọn alákatakítí ẹ̀sìn tó ń ṣekú pa Kìrìsìtẹ́nì ní Nàìjíríà. Ààrẹ Trump kéde wípé òun yóò kó àwọn ọmọ ogun Amẹ́ríkà lọ ja Nàìjíríà o bí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì kò bá dáwọ́ dúró ní Nàìjíríà. Trump sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ń kọ òun lóminú nítorí àwọn èèyàn kan tó ń ṣekú pa àwọn Kìrìsìtẹ́nì. Àmọ́ iléeṣẹ́ ìjọba tó ní sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní Nàìjíríà ti sọ di mímọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yàtọ̀ sáwọn ẹ̀sùn tí Trump ń kà sílẹ̀ yìí o. Amẹ́ríkà tún sọ pé òun yóò dáwọ́ gbogbo ìrànlọ́wọ́ tó ń ṣe fún Nàìjíríà dúró tí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì bá sì ń tẹ̀síwájú. Kí ni ó ṣẹlẹ̀? Orílẹ̀-èdè China ti ṣetán o láti gbèjà Nàìjíríà. Ilẹ̀ Amẹ́ríkà náà ò tí ì dáwọ́ láti kógun ja orílẹ̀-èdè Nàìjíríà o. Kí ni ó ṣẹlẹ̀? Ẹ máa tẹ̀lé kànnì Jígí Alára, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.